Hello viewers, my name is Dr. Omane Adoye. I'm a content creator, filmmaker, and medical practitioner. Please, I want you to subscribe to my YouTube channel. Also, click on that bell to get notified anytime we upload new content. We upload at least 3 times every week on Tuesdays, on Fridays, and Sundays. Expect informative, entertaining, and soul-lifting content from this channel. We will give you the latest gospel movies, entertaining skits, and shows like Medical Tips, Kini Yorubanwi, One-on-One with the Champion, and many more. Please don't forget to subscribe. We will serve you best. I love you. Ogongo TV, the lead on air. Sorry. Can't you talk? Okay, there's no problem.
This will be general warning to all of you. Let this be the first and the last warning. If I hear anything from any angle, any moment from any angle, you are all in trouble. Take it from me. Okay, that's okay. It's over. Stand up! I warned you. I warned you. I told you that next time you are caught, you are in trouble. Now. Sir, no, now. I was just asking him, maybe he has a spare pen, because this barrier is not writing very well. So I was just asking him. Nothing else, sir. You are not serious. Please. You came into the examination hall with bad pen. Do you know the meaning of that? Please, you sir. Are preparing to fail. Please. And I will make sure you fail. No, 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 no problem. Please, sir. I know the tricks of people like you. Now, don't worry, don't worry, don't worry. Yeah, sir, I know who is? Please, sir, please, sir. Yes. I know people like you. It's just... Wait. Okay. I know what to do. No problem. Just please, stand, you know? I warned you the other time. What? You brought in Orijo? Mr. James! Mr. Josie? That's okay. You have the guts to come into my exam hall with Orijo? No, sir. This boy must be booed. How will Orijo? What's the exam hall? This. I don't know. Book him! You are going. Can I sit down? You sit down. Thank you. Yes. Oga. Ma she is not bikinu. Festus. More really pity hostel mates and you go. Hey Joseph. Now. Please, sir. Bummy. Explosion ni. Mama Lieni. Now, ma make sure. Emi go ni ma recommend. Sister Nate. They call ye. Yes. Oh my sir, because insult me now. We need God. Lati ma chief ninu exam. Tie mi vigilance. Hey, what you about? The exam. Ti Dr. Obafemi in vigilance. What you love? Ah. Yeah. Explosion. Hey, shall we sir? Why not exam ni mo ko sir? Hey, Joe. Okay. Have mercy on me, Ejo. It's on me. Okay. So, whoa, motele, we pay second semester 500 level lower. So, the last semester, you know, by oh, my betele, koto ma cheat. Eh? She, oh, my betele, koto ma cheat. Now, sorry. Mo mo kwekon di boni. You understand? Because, mo kai red and then now. Mo kai now. One deny. Now. Now, go no. So, come on, stop boy, expulsion. But more control, go no. Where? Don't bat your spell, eh? You will go on suspension. One man suspend there. Show me, we pay. Is it a song pay? It's a compulsory 400 level course. Now, because, show me. According to Senate Paper 124, Section 4, Subsection 2. So, my God, so, she exam malpractice is there, but they put run away from her. Let me for exam for now, my reality. My reality. Into story, pay any Kennedy Mobamo. To make bank, but I be Microsoft money.
omo amiko chief te ma nge wole ye ehn to gbe wole yi ton ba mu to ba je ko to ti wa lo because mo wa mi o ti wo bo mu wa shop o ti lo enke to ba ti lo no other means you will be suspended for 2 semesters and that paper cancelled. Therefore, get prepared for at least 2 sessions suspension. Yeah, get prepared. Ejo sir, mi o paro sir. Ko ye mi no. E wo yi ti won fi ko rijo yen. O deep to ink bero mi lo. Kilo so. Are you mad? Se abure e dawo sha. Se emi lo nso pe ki lo nso nipa ink pipi. Now, Mr. Man, get out of my office. Oh, Ejo sir. Get out of my office. Ejo sir, don't leave me alone. Get out. I pay our security come wadi pelu e. Go and get ready to face the Sunday Central Committee. Get out of my office. Anuga ye se mi. Imagine 500 level second semester. Hey! Ogbo isu to serious. To serious niyan. Ah. Oh. Ah. Hmm. Moji. I doubt if Deji can actually do that. Mo doubt eh. Je le se esa. You know what? Trust no one. Ma so pe Deji o le se. O sin o se o. O se o. O ti e ko mi. O ke mi sha ti pass n temi kin ti kare. Ko lo je ka mo ri dele. Ami. Hey. Mo ma ta ko wa. Ha bi ami. ₦50 ni ma. Okay. A ma gbe plantain kan si o je lu bẹyin. Okay. Emu ₦450 now. I go for my change. ₦450. E se o. Ke ma patronize wa o. Ah, ore. Nbo la adanu orun bo nlo. Iru bere agowo lo nbi mi o. Nbo lo adanu orun bo mo. Odo eni mo gba mona. Se o. Ah. Niwo ye osu melo seyin owa ba mi o pe nye olowo ko fi sawo ile awe omo re ko si ro lati ore mo kowo ile olowo ko si salaye pon je won ko salaye pon kowo olowo lowo yi o po su kefa ni jeta o da oro owo olowo san iya o ni ni gbowo mi iya yodeji o ni ni gbowo mi osu kan ni su owo olowo ni o ni ni o ni ni gbowo yi bi ba gbowo yi mo lori e ti buru ka da fun o ni jere awon omo o ni jere won mama se ba bi amo le yin le pe ti poju lo nba wi o lo si olori buruko omo omo ranu omo osi omo osi owo olowo ni mo wa gba owo to ya ni o fun mi bi n ba gbowo o ni ku nbi bi n ba o ni jere awon omo mama eni suru gbogbo n to fowo n se ko ni o ni jere won olori ibu ore olori ibu ore o fun losu kan si ni abori re buru ni ani ba wi osu kan na ni won yi so eran meran kiko kankan pa owo olowo ni o ba n gbe owo olowo owo olowo eyan buruku o ni jere awon omo ka da fun gbogbo won lapapo o lo si olori buruku ore emi o ni jere awon omo abi amo wo ni e se pe oni ko ni jere awon omo olori buruku ni se ma nsu eran moran kikan na kankan pa ni ya be se ore enu ko fi nbe mi enu to fi nbe mi ah ewo lokan eni be e ayo deji ewo lokan o ni be Odo olowo ni fowo eje ewo lokan o ni be
ma ti je mele tan a dupe owo ile iwe re ah won sa jo ni o ti pe bayi ile ori re ni iye to pe gangangan oh esun olorun lo se ojuse mi mo nse ojuse mi mo nse eni aduro owo to bayi lowo ko ri temi sun owo ya beji bi n ba yo owo ya beji owo ile iwe re o ni pe mo eh why mami iyin o ba ti safe ninu gbogbo embarrassment at ebu ma yen ebu ebu se ebu a mo so ni ke ebu re o se nkan kan fe mi mo kuku mo nti mo nse se bi o sa so wi pe eyin leyin owo ile ya ni sanwo mi mo pe eto gbeyin owo ile iwe ni o ti tan ni isin bayi awon gbese kekeke ti mo je ati ti e na ni won mo nboju to wo iyo mo mo nje o en ti o ba si ji yo mo ko le jere omo ebu re odan mi o da ni jere omo bo je sai o ni ga re e ma ko e gba won mo ri e Eh, ayoka, iwo ni wo ku bo won. Eh, wo lo ko bo won ile. Eh, emi ni ko aye mi lo la ro ke mi fi se bayi. Oni ko so, iboro wa ti aduro do ko bo won. Iboro ni. Iye ni. Iku ba siri baba. Eh? Oku aye, owo na so fun mi ki lanfani ta won mo ti en je lodo re. Eh? Kin ton wa ton mowo fun ko to fi se fa ji ngbo se pe an 40 sion. gbọ́ pé senate fẹ́ jókòó lórí àwọn tó ṣe examination malpractice lọ́la ìbáàrò ẹjọ́ sa gbogbo ipá ìgbìyànjú láti ṣe nǹkan tó lè ṣe láti rí pé ó ṣe ìfà rẹ̀. Lọ́la, ìbára ìjọ sa gbogbo ipá ìgbìyànjú láti ṣe nǹkan tó ṣe ṣe àti tó tó fara rẹ̀.
Hi, Deji. Deji. I just want to have some words with you, Deji. Deji. I won't take much of your time. Deji. Look. In a time like this, only people are here to hear from Jesus. Tori, only can we buy any new shoes to our boy? Deji, you know you're bad at it. To bad at considering what you're suffering, Lord, Lord. Could the queen not be here from Jesus? Your date. Jori e o pe. Oni la ma se final initiation for e. Ti o ba lo foko. Nitori pe oun go go lo ba. Ma lo try lati foko. Uche na uche. E ko na foko. Nda ka o gbe produce for e. Ogbeni. Awon kan lo sinu gbo yen. Won o pada o. Ma je oju wa lohun. Guys, I just wanted to round up. Because our national officer, they don't debush. Citrus don't dig there. Grandu don't dig there. Now, because they deep your person, now waiting because they give you that OTB that. OTG, you see. So, by saying, long, I'm not changing the guy that I came to bear. OTG, you see, you know, be Jude again. You understand me? You understand me? GBGB! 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 Shakpatu rapa! Shakpatu rapa! Shakpatu rapa! Shakpatu rapa! Gibi gibi! Gibi gibi! Gibi Shakpatu rapa! Shakpatu rapa! Shakpatu rapa! Deji. Yes. Ah, congratulations. Ah, hello, Shelly. Who? Ibi bod musi monsi. Musi lo ye a won ti senate nle. Mo be to fe le kuro. Nipa examination malpractice kuro. Hello, Shelly. Uruko o si me. Be ni mo so. So dai loju sha. Ah, ibi musi mo. Uruko o si me o. Mo wo yin lo ko ru ba mi ni o je sunmo be. Uruko o si me Deji, congratulations. Who? Deji. Olorun ti gbo adua e. Ah! Ah! Inu mi du gan fun e. Sugbon Deji. Sure, our guys here. Walk in the bar, just anybody. I want. Oh. I want court guys here anymore, so. Deji. I want you to continue to shake the gun on people, man, like Pau. Show me by. Surely, it didn't ye. To my Joe Shakala. To my Joe Shokolo. Surely, or Shakala or Shokolo. Won't be your baby cacao. It didn't ye. To good of if you are here for Jesus. What is so mineral? Pata, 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 pata. Oh, okay, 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 okay. So, Titan, Jack, I'm not a debut, you know, confirm it. Ha, Maria, later. Did you know Jesus? Ekule o mami ah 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 ah
Onpo Ayodeji. Ekuri o. Se dada lede. Ah, ekuri. Olorun seun o. Ah. Emi no mo pe yo ya mi. Sugbon awon nkan to nsele ni school wa. Ti mi o ba tete wa le bayi o lewu. Egu bi ibo. Sugbon igba to je pe mo ti pari gbogbo idanwo mi. Nkan kekere to ku lori project mi. Won ma yoju si school e kokan lati lo yanju e. Ki iwe ipe lati lo sin ile babawo to jade lede kan se o sa ti se tan bayi. Ah ewo mo ti pari ese o ma mi o ese o mi o dupe ah oko aduro ti mi o o wa so pe won wa mo po nbo nba ti bo ro ka le mo sa ti de na gbogbo e ni o je mo mi eseun isu omo jina fun yin je eko aduro ti mi ese mo dupe o ese o eko ati yori ah. Ah, o ti de bayi ni. O ti de o mami. Eh. Eya keru oka fun mi to yi. Ah, kene kene a ti nse. Mo ti jeri. Ti mama re lo ye ke wa ri o ye ki mama re o sun mo Olorun tokan tokan o ije ta ta ri ni church tori ajodun ni o leyin ajodun bayi atun le mo ri mo won ni Eko lo nlo lati lo se agunbaniro Ayodeji mo ri o laarin awon to ga ogo re si polopolopo mo ri o lara awon okan ti o ma dare orilede yi sugbon o ki isara ki satani ko mo pa ojo ola re je ite ko to nlo fun agunbaniro je ki gbadura pelu re ni orukọ Jesu Kristi Olorun ko pelu re Olorun ko ti o leyin Olorun ko gbadura fun. Olorun ko ti o leyin.
Kí ló dé báyìí? Ẹ? Kí ló ṣẹlẹ̀ ńsìn bá? Kí ló dé tẹ̀lé dúró dé ni? Àbí kí ẹ tiẹ̀ pè mí sórí fóònù? Ẹ ṣáà mọ̀ pé working now la wà yìí. Ó ti máa ń bínú. Ó yẹ kí n pè ẹ́ lóòótọ́ bọ́ fún mi ní call card mọ́. Ẹ kọ́ mi back tó dẹ̀wà lórí fóònù gbogbo ẹ mo ti lò. Ẹ kí ló wá ṣẹlẹ̀? Kí ló dé? Interview yẹn ò work. Interview tí mo lọ fún kò work. Owó tó fún mi láàárọ̀ kí n fi wọ mọ́tò kò tó mi. Because láàárọ̀ ìgbà tí mo lọ hold up wà, mi dẹ̀ fẹ́ late fún interview yẹn. Ó wá jẹ́ kí n gbé bike. Àwọn oníbike wọn gbowó tó pọ̀ lọ́ọ̀ mi. Sórí bí mo ṣe wà yìí, mo rìn ní láti fún mi lọ ṣe interview bèbí. Mo choose láti wá bí dàn kí n máa lọlé. Kí ni mo fẹ́ máa ń fi ojú ìgbẹ́ ẹ̀ lọ́wọ́ ẹ̀jọ́? Kí ni ló tún máa tẹ̀sí wọn mọ́tò? Má bínú náà. Ẹgbà, ilé àtọyín kọ́ kàdà tó lé. ₦200. Bá mi ṣe ₦500 náà. Ọ̀rọ̀ obìnrin fẹ́ olóòfàjì. Ẹ ti ẹ̀rí kan ẹ̀ máa dúpẹ́. Ó ga o. Ẹ wo ogun àdọ́gbé àdọ́fà yìí ti sú èmi o. Kí ló dé? Pẹ̀lú ọmọ mẹ́ta. Ẹ jọ o. Ṣé ọ́ mi mú sùúrù ó sì máa dá? Ó sì máa dá wo lẹ́ ń sọ ẹ̀. Ìgbà tá ń kọ̀ tó sì máa dá ó sì máa dá. Àtúnṣe wẹ́ẹ̀dì ó sì máa dá ó sì máa dá. Ọmọ kìíní ọmọ kejì ọmọ kẹta ó sì máa dá ó sì máa dá. Títí di ìsinmi ó sì máa dá náà lẹ́lẹ́lẹ́ tó sọ. Ìgbà wo gan lóyún gan ló tó fẹ́ yí padà tó máa dá òun. Kí ló dé? Deji. Tuji. Deji. Àbí àwọn màdám nìyẹn? Ẹ ṣe ìta ìyàwó wọn sa. Ẹgbẹ̀lẹ́. Yẹ́sà. Ẹ kú tọ́jú ọ̀rẹ́ wa. Ẹ ṣeun. Deji, kí ló ń ṣẹlẹ̀? Níbo ló gbà lọ látijọ́ yìí? Kí ló ń ṣẹlẹ̀ gan? Níbo ló ti ń ṣiṣẹ́? Ẹ wò sá, ọ̀rọ̀ lórí iṣẹ́ yẹn gan náà là ń sọ lọ́wọ́ tẹ̀fídé bá wa bẹ́ẹ̀. Kò sí kókó kankan. Kò sí pá, kò sí fú lẹ́sẹ̀ wúra wọn látijọ́. Aya mi, ọkọ ẹ ló ń ṣe rẹ̀ bẹ́ẹ̀. Ó mọ nǹkan tó yẹ láti ṣe. Láti ìgbà tá a ti gba posting fún yúkọ wa, a ti gba enemy ti rí mọ́. So, bọ̀ bí mo ṣe ń wò ẹ́, mo rí pé aya rere ni ẹ́. Bọ̀ nítorí tiẹ̀. Mo máa help ọkọ ẹ. Ẹ ṣe gan ni sá. Thank you, sir. Ẹ ṣe sá. Gbàgbé ẹ̀. So, mo máa help ọkọ ẹ. Sọ fún ọkọ ẹ kó pè mí. Àwọn náà ń gbọ́, wọ́n máa pè yín sá. Aya mi, Deji, mo mọ Deji dáadáa bí ẹni mo wò. Ó lágídí bàjẹ́. But, ṣáà sọ fún kó pè mí. Aya mi, gbà kó fi ṣe owó coke. Owó coke a. Mi mọ̀ pé mo máa rí ẹ lénìí. But wàá sì máa rọ́wọ́ mi. Sọ fún kó pè mí o. Ó ti di ọlọ́pọ̀ pè yín. Wọ́n máa pè yín. Wọ́n ní láti pè yín ni sá. Ẹ ṣe gan, God bless you, sá. Ọlọ́run á máa bùkún yín. Ẹ ṣe mo dúpẹ́ o. Thank you, sá. Ẹ bá mi kí family. Ẹ ṣe o. Ó dáhùn mọ́ sá. Ẹ ṣe o, sá. Ẹ ṣe sá. Abẹ́ ni pé wọ́n. Mi lówó. Ṣé ni mo ti fún yín ní. 1,000. Èmi lọ, mo ń lọ tẹ́ bá gba parí o. Ṣé èdè rí gbélé sọwọ́? Yà wá. Bí sùúrù. Kí ni? Fún mi 5,000 náà. 5,000 kọ́ 1,000,000 ní òfo gbé olè.
gbe opo to baye hm en so fun mi gbogbo aisan ipo to baye ti mo ba so fun en ko eh mo ni ti mo ba so fun en ko kini dada e beda ise o le pa bi pa berin wo bete iwo ni obirin fi gbogbo ajo aye e lo fi sin eh gbogbo ajo aye e lo fi gbo ti e to de le tan sin ko sin gaga to ri da eh so ti ri ba an lojo kini ana ti mo de so fun wo pe owo ti o gbe lo ra wole to da mi ko mo si lo nso o le da ya itoju ayo de ije oko mi oyo gbe mo le o sa ogun aro ogojo o sa ogun aro ode ogbo ni te o ma tun pe bi en sun mo ọmọ apata ń pọkọ méjèèjì wá gọmọdọ lẹkùn sàánú mi má jẹun kú báyìí wọn ní bàbá rí ẹgbẹrún lọnà àádọta náírà wọn lára mi ọyà lẹkùn òkúkú ṣègbèrí fún mi pọn tọjú mi lẹkùn sàánú mi. Tayo, tí ìbá burú ẹ ṣe jẹun tó mi ó bẹ̀ mí odò ni ẹ̀yìn ìwé ajẹun dáadáa. Ah, ẹ sì ń jẹun. Ah, bíà, oúnjẹ tèmi náà dà. Ìpolówó oúnjẹ mi sì fún lọ gbé ebi yẹn ò bá mi mú kékeré rárá orí ń fọ mi bad bad. Inú ò tí máa rún ẹ àbẹ́dọ̀ ò tí máa dùn ẹ jóná ṣé o rò pé mo ń bá ẹ ṣeré láàárọ̀ nígbà tí mo sọ fún ẹ pé kò sóúnjẹ fún ẹ nínú ilé ìmọ̀ títí tí wàá fi ríṣẹ́ ni mo mìnà ọlọ́run mo mìnà. O serious báwo ṣé mi wá ní jẹun ni gbogbo oúnjẹ mi náà wà ní jẹun àwòkúnú la fi ń gbé títa náà. Tí mi ò bá dájú àyọ̀dẹ́jì ò lè gbọ́n jọ kí ló kọ́sẹ̀ náà láti pe ọ̀rẹ́ ẹ yẹn kí ló wà nídìí ọ̀rọ̀ yẹn gan tó lè sọ fún mi ṣé o rò pé mò ń ṣeré ni kò sóúnjẹ fún ẹ nínú ilé ìmọ̀ ni mo sọ fún ẹ yẹn. Ó ṣe máa ní kò sóúnjẹ fún mi nínú ilé ẹ the fact pé mi máa ṣiṣẹ́ sí kò mí pé mi lè ṣiṣẹ́ tó bá yá náà. Ó dà ìyàwó má jẹ tán jẹ kájọ. Ṣé o ti máa káàkiri mi lọ́wọ́ ṣé wàá òkè kí ló dé o fẹ́ ṣe mí léṣe ni aṣáṣí bíbu ẹ o o rò pé mò ń ṣeré ni. Ṣé mi wà ní jẹun ni. Mo gbé ma wọ́ ṣọ́rẹ́ o ṣọ́rẹ́ o ṣọ́rẹ́ gidi gan o ṣé o kò jẹ́ kí spoon mi jábọ̀ ń sìn. Aláìlójú tí àgbà ìyá ó tún gbóúnjẹ ọmọ ẹgbẹ́. Tọmú ṣíbí mi wà. Téèyàn bá ti lówó lọ́wọ́ báyìí kò sí nǹkan tí kò kò. Ayọ̀dẹ́jì. Bímílẹ̀ ṣé mi wà ní jẹun ni àbí kí ni tiwọn. Ṣé ọmọ mi wà ní jẹun yóò ni? Mo torí ẹ̀ dáná ni àbí kí ló dé báyìí? Kí gbogbo àjọ manage. Gbogbo àjọ manage ẹ̀. Jọ kí ló tọkùnrin ẹ gbà mí o. Ṣé wọ́n ṣépè kí n má jẹ oúnjẹ ọmọ fún mi ni? Ẹ ṣé bó ṣe ń jẹ oúnjẹ ọmọ ilé irú oúnjẹ ọmọ tá à ń sọ lélẹ̀. Aláìní tí jù ó bọ́. Kọ́kọ́ lọ sí bank lọ cash owó yẹn. So láti bẹ̀ wá padà lọ sí Thinker Island láti lọ clear ọjà yẹn kó tó máa bọ̀ wá sókè. Màá get across there later. Deji. Anyway, congratulations. Okay. You are welcome.
lo se yin ki lo rita yin so ko mo kan shakiyesi pe lati gba te ti wonu le lati gba te ti de lati bi se e jade sita pada mo ti set table e wa jeun ki lo sele promotion letter ni na leyin odun meji pere te de bi se lati fun yin ni promotion yi ope o ki lo wa sele mi o gbo yin ki le so o gbo fi se yi sele ise yi e so pe ko si nkan to sele ni a se gbadun ki lo se yin e de soro tori oro yin o je mi ni o e ba mi soro now eh se wa okay ni oro ti yawo re se dan lohun o le dahun o du o se ma so be o ye ma fi sele ni rasiko yi igba ti e se ko yawere ko le dan wo to ba te wa je pe nkan fe si lopolo to ba je pe nkan ta si lopolo gan o ye ko tete mu lo ko lo toju e ibi to ti ma toju e eh baba to de baba adua to ma mu lo ba o ya problem yin na lo po ju fun baba baba ti so da you see o ti ni o deji la wa so fun wa po won o fe fi se kan le ta lo fe ma toju wa this old age ta lo ma toju wa ko ye mi sir ko ye mi o je so be ye so be taye ba ti e kowo bo lopo lo gan ah iwon be lo ye ko ronu bi ayan o le so be o le so be pade ti pari o le so be o tu ugas o tu ugas o tu Ayodeji fun ibega ti o sese ri eje ya re lo ma fi se itutu ha kí ló wá ṣe yín gbà yẹn
Ki lo se yin te nsunkun? Mi o sunkun. E ko ayo mo sun. Awon rapid promotion ti mo ni bi se yen do pa mi le. Because awon wi pe why me? Ki ni mo se ti mo fi deserve iru awon rapid promotion yi? Mo ta ran ba yo. Baba Tayo. E sure pe ko ju bayi lo. Hey, ti ba de nbe lowo yin sin pe se wa okay. A da bi gba pe se leyan bu yin. No no no, se ko ye ki yan bere lowo yin sin pe se wa okay. Tinu yin ba ti e wa dun te mo be se fe fe mi ho more han. At your age sir. E wa mo be se yi ka otun. De yi ka o si tera baba fun baba. E wa nsunkun. E wa nsunkun. Eh, dare e deyan kuro dare. E do kejo. Emi lo liyan fe ma so fun pe ke ma ma wa too emotional mo lai se baby. Oh. Anyway, yen te ko ni won ba yin so na. Mo wa ran yin leti ni eni ni visit de awon mo yin o. Abe ti gbagbe ni. Baba tin duro de yin o. Je suis au coup de quand tu vas y en Grandma. Hello, grandma. Auntie Adike. Je suis au grandma, Shekini. Grandma, cou. Grandma, cou. Ya yodeji ni a se pe ipade yi ki a le fun ni ebun to joju fun isiku ya re ni oruko emi ati ile ise ni mo fun ayodeji ni ebun 20 million naira ni oruko mi ati ile ise mi mo fun ayodeji ni 12 million naira ni oruko mi ati ile mi ati ile ise mi pelu mo fun ayodeji mi 40 million naira ni oruko mi ati idile mi mo fun ayodeji ni 10 million naira ni oruko mi ati ile ise mi mo fun ayodeji ni 15 million naira ni oruko mi ati ile ise mi mo fun ayodeji ni 18 million naira Yeah.
Sola. Tani mori to ra oja to po to ti ba. Friend mi to wa lati Osun State ni. Ah, Lily. Oh. Mo binu si mi ore. Se bi mo ti pe e lori phone. Oni ko ma binu si mi. Ki lo nbe mi fun? Ki lo nso pe ki ma binu si ko ye mi ni? Se bo ti te fe nu e? Ah, o ye wa. Pe eyin esu bayi. E le wa party awa ta bo ni gbe ti. Rara o, ko ri be o. Isola, o se mo wi pe party ah, iya ko e. O clash mo. A lo convention wa ni church. Iyen ni o se je ke wa another gbagbe pe pastor loko mi. I had to be there. Wo nkan re se fun ta se ma bara wa se. Se e lo se wa ko to pick up. Mi o to tori a yawo pastor to ese ran mi leju pe pastor loko. Ko to tori o da ma bi lo. Oko e nkan ta omo. And pa mi soro re, pa o ni party. Oh, ibere to abere last e lo fi baje lo fi sugar ja. So ba fe mo fi party se ri gba e lo ba ti wa si party ko wa fojo are ri bo se lo. Anyways, oko atawon mo wa dada. Ko se. Ki sa ni ka fi se yin lalejo. Mo tun le soge anything to ba fi se mi lalejo iwo je bi o ba ki ja wa le ti pari bi to la wa jare o ga ju bawo sha ni gbogbo nkan ejo o de ba mi sorry pele ku se hello yes kini o mo mi kilo te o so on class ke ibulu wa bai O se kini? Ta o se kini? Oku, hey guys. Yeah! Mommy, jo. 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 Mama mi. Pite mi. Ah. O sunku mo. Mi o sunku na. O ya gbe mi o sunku, mi o sunku mo se. O sunku. Ade mi sunku. Mi sunku. Tayo. Ni ko ma suku mo Omo mi da Omo mi da Omo mi da Omo mi da Ma suku mo Mama fe ku se ra eleshe Pitemi. Awon wo ni? Awon re oko mi ni. Awon re oko mi ni. I see. Pemi ni ri ta awon wo ni? Pitemi. Eshio. You just have to take her. Agba ko lo ni o. O de ba olugbon, o mu mo ra ni o. But. Duro na. Oju buruku wo lo fin wo wa yen. Ṣe e ki ma fe yin sin ni. E jo je pe eyin le pa mi lomo. E buru gan na o. Mo try mo de tun gbe sara mo gbe sara. E sa fe la mi lohun. Iwo mi like o, e sora yin o. Ah, kini tun mo gbogbo. Duro na. Awon wo. Ta lo pa lomo. O se se ni promotion now debi pe a ma bere nko etutu lowo e o ye ko lo wa debi ti ofa ti wa ni o ah go find out o
kini mo ti fe ma find out mo ti fe ma find out orisirisi le gbe all the time o ti fe ma momo lomo o me lo mo bi se pa ko be o mo bi ti de pa ko be o ko yi e leyin ti mo ti se iwadi ohun to fa iku omo re lodo alade aye alade aye je ki mo pe asiko igbega re si ipele tutun miran lo tun ti de ni kia kia eleyi yato si anfani ti o tin je lati eyin wa ipele giga ni alade aye ni ki o pade ohun ni ojo meje oni lati so eto to kan fun o sugbon laarin ojo meje o o gbodo sunu obirin kankan be si ni ila ati eyin o di ewo fun oni jije o tu gas to ba wole bayi o kere tan omoge meji gbudo tele wole ta jo kori buruku ko si wonu yara alejo won lo temi atoko mi ti jo joko ninu le soro bi loko laya keyin ni o ti le losu mefa ta ba ti e ti so ta ti so pe ko ti e si mi la so e ma so ku mo olorun oni pe ti yin niya o le ja won loselu ton tele ni e kuku mo pe won e se be tele e ma binu e ma sunkun mo
ewo mo mo yi pe leyin ibo oju won a wale emi na le ba won soro tori e na lo je ki won ri ma mo mo e ke jo ke ta mi bewo e ma sunkun me ku isipo ju bo ti eleke gogo ti mo se won ko ju ko dariji mi ko dariji mi e ma sunkun mo ma ba won soro me igba ti ko si gogo mo duro ti won olowo de to si ipo egusi mi wa do wa ijiri e ma ra ro pe iyawo mi mo mo ibi te so de oye mi ma ba won soro nkan yi pada e ma sunkun mo sele la ngbo o nko ti ju adabo ba idile wa tomo mi eh omo to je pe ohun lo ngbo mi eh omo alalu barika to se gugu nkan ti mo fe fun mi ah emi o le gba ko wole yi o o le wole o ejo baba ejo shanu mi ejo tori ona e ba mi bi ayo deji je lo sa lo patapata fun mi o tun wa paro ile iwe awon omo mi se ipo oju fun mi ko ti e je ki ra omo mi ko se ni ma se be a se be na wa ti o ki so ma le eh ko ni ko awon omo le so o fe ko wa wa awon omo mi ni ah o de mo o da e loju pe ko si warapa ni dile ti wa iwo lo mo bi to ti ri warapa warapa ekede ki se warapa to ma n boyan lase laarin oja ni ta gbangba ni won lo ti ma n gbe e dale oni warapa bi to mi fun lenu o je ma idorale ise wa o je ma waste ikulo e mo ba be mi lati oni dola mi oni gbo ko da mi oni gba alakuba wa lo dun mi pe awa bingo oya a ti mu bingo lo si clinic ba ni ko won tu bingo sile fun e ha ti o si bingo ri so all the best fun e to ba ye ko be lo be di mole si ah o be ejo e ba je o e be ejo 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 ko e mu Ejo! Ejo!
ojojumo ni kini to dabi anjanu yen ma wa nba mi ni ajosepo loju orun ti mi o si kini agbara kankan lati ta duro leyin to ba se tan mo ma ni mo lara e loju aye ati gba eni aisan doju ti ni yen ti bere ore emi gan mo pe mo ku lo iyen ma da o se bi wa de lo so hospital lati lo saye wa re mo ti do hospital ogo ayewo tan se fun mi ni hospital mo so pe ko si kankan to se mi this is serious ija mi leleyi o ki se ijara o ore jo sanu mi gba mi ma je nku bayi mi o leyan kankan ko si baba ko si iya ko se bi ko sara gbogbo ebi oko lu ti pa mi ti sayo sanu mi sanu mi ore mi o tun e gba mi le gba e jesu nikan lo le gba o o de ti pe ti mo ti n ba e soro wipe ko faye e fun jesu but o ko jale o so wipe o gba ori mi bi alakatakiti elesin iwo na wa lara awon to gbagbo wipe awon to ba ni problem lo ma n gbadura nigbati jesu christi go so fun wa wipe ka ma gbadura ka ma ba bo sinu idan o ore se o ti setan lati jowo gbogbo re fun jesu Oh, ki lo tun ku ti mo duro se. Mo se tan. Mo se tan sayo, mo se tan. Check out that dura. Mo se tan. Ma wi tele mi. Ah, ya bawo ni ko ba ti dan mami na. To ba se yi pe ore ti gba Jesu tokotoko before now. Gbogbo wàhálà tó ń dojú kọ àti gbogbo àwọn ìdààmú yẹn kò bá ti bọ́ sínú ẹ̀ náà. Ṣé rí àánú ọ̀pọ̀lọpọ̀ tó máa ń fi ìgbà láwọn dọ́là àánú wọn mọ̀ máa ṣe mí púpọ̀ nítorí pé wọn ò mọ ètò tí èṣù ní fún ọjọ́ ọ̀la wọn. Àtọ̀pọ̀lọpọ̀ àwọn tó jẹ́ pé wọ́n máa ń wá ìrànlọ́wọ́ lọ sọ́dọ̀ èṣù. Wọ́n ti gbàgbé wípé ẹni tó máa ń fúnni ní fìlà tó máa fi ń gba odidi orí lọ́wọ́ ẹni. Yes. Ọlọ́run nìkan báyìí òun nìkan ló ní ọ̀nà àbáyọ sí gbogbo wàhálà àti làásìgbò tí ènìyàn lè máa kojú. Tí a bá lè gbọ́kàn wa lè sọ̀kàn-sọ̀kàn báyìí ó máa gbà wá torí pé ìlérí rẹ̀ nìyẹn fún wa. Kí wá ni àwọn plan tí wọ́n gan ní fún wa yẹn? Sincerely, I'm confused. Mo ní ìkùngbẹ́ yí pé ká ran wúmọ̀ yẹn lọ́wọ́. Mo fẹ́ kí a fọwọ́sowọ́pọ̀ kí àjọ já ogun yẹn torí pé ẹnikẹ́ni tí ìwọ̀ bá nípa láti ràn lọ́wọ́ òun náà lẹ́nu kejì rẹ̀. Mo dẹ̀ gbàgbọ́ yí pé tá a bá jọ já ogun yẹn a máa ṣẹ́gun pẹ̀lú Ọlọ́run. Ẹ̀ṣẹ̀. Báwo ni so lè pè wá pé kó wá máa stay sọ́dọ̀ wa? Kí fídíò mi máa bọ̀ wá sínú ilé wa? Kò dá kò nìkan máa dá gbé. At least for a while, jẹ́ kó wá stay sọ́dọ̀ wa. Thank you very much, my dear. Thank God. Tanto bàbá àgbàlagbà. Kú tẹ. Bàbá mi mò ń jẹ yín. O ti di ẹran mélòó tẹ ti orí báyìí. Bàbá, ẹran mẹ́ta ló ti wà ń lẹ̀ báyìí o bàbá. Ẹran mẹ́ta báwo? Ṣáyé yín ò fẹ́ bàjẹ́ báyìí? Because bí ìgbà tẹ́ ẹ fẹ́ bà mí láyé jẹ ni. Bàbá, ayé yín ò ní bàjẹ́, ó bàjẹ́ tí. Kàkàkàyé tí yín bàjẹ́ bàbá, ayé àwọn ọ̀tá yín ló máa bàjẹ́ tó máa ń wómúwómúwómú. Kí táwa ti ń jẹ, kò lè bàjẹ́ láéláé. A bá gbìyànjú, a ń gbìyànjú. Ó jẹ pé ká ní ẹran
ordinary eran la so eran be baba yin wa rorun lati gbe wa ṣugbọn alaboyun meje meje ton baba ah awon alaboyun ye gan ni boronsin bayi orientation wise won ti po ju won jade losan mo baba to sere niyan won jade losan mo baba mi ojo meje mo loko baba mi e fokan bale ko si wahala lo lele fokan bale lo wan da yin duro baba owo ni owo ni gege yin rere ti wa eyin ba ti gbowo le bayi ko fa won guys awo gboro lo bi oya akeran wole e ti o ba ri olaboyun mu wanu afuyawo e loyun baba pa o di for sale yen baba she abi awo gbo ni baba bi elo le so baba mi ta ba ni bi 5 million je pas d'être pari ma gba balance to ton li ma ah mi o fe ki delay kankan wa ti ba se ton si ma fun yin ni tani baba mi o lo lele baba ri ti baba ga baba o e wo e lo wa bi kan to e pe ba ma ni sabi ali baba ko baba na to mo yo ti wa je re baba na to mo yo baba e ku le o e kan bo e kaabo tele nja e si ore mo ni ka ma bo te la ro nipa ta njade ba wa la re ba ma se o adupe o ba o la ra se o ah e se sa ti ara ti se dada adupe lowo lo e se ku toju ni ategun alafia to ti let's not forget yes sir emi ati yawo mi ti plan nipa ti pray fun yin but tori bi e ti n se ri ni o ja so fun but now that you are feeling better I'm on my way like lot to join wa. Ashe ko sa. Isu mi no wa nbe o. Ah. She ma le join wa. Ah. Ki le bo mi se to lowo faro wa. Ashe. Se to ma join ni sa. E se gan ni sa. Olorun se o. Ore. Ibo kini kan lo ndun. Kini ni? Ah. Ki lo de kini o ti tete faye ni fun Jesu tokan tokan lati join wa. Bi a gbogbo wa laye ba ma ti de ba mi. Mo ko de ti wa peju o. Ko ti peju ore. Ju ti wa nkan je. Ayeye, ayeye. Ayeye ni sawo awon aya mi osoro maniga afuye gege ni ye iye ni ye asa ara de yeye omo ni gboma o irukere a si gboma orun mi la eji oju mi se o tori ada se ni hun mo ibaka ki won meni to Ayodeji o baba ni ni won duwo di o si o wa te waju o lo bayi eje owo re yi o lo fi we so gbo eyi ni ase kagba etutu se eto odibo senator re bo ba ti se tan o ma pada bo awon baba mi o ji o je ase bo se je fawon asiwaju yo je fun won na ase ma je ngbagbe gba ewe yi lo mo ti bonu re o mo fi ju ara bo ba tin tin bo lo mo fi ju ara o wa mo wi awon ti mo ni o mo so hun e seun baba yo je fun o afuye gege ni ye
aro dede mo ja igunu guni sawo won lode salu arun akala mogbo asi sawo won lode salu aye ka bo fi ka bo ri o le bi orun Tony Tony mbo na woju ekun lai sawo iru ami ara wo re Bíbélì wí pé ohun ìjà wa kì í ṣe nípa ti ara ṣùgbọ́n ní agbára nínú Olúwa láti wú àwọn ibi gíga balẹ̀. Mo fẹ́ ká sọ fọlọ́run gbogbo ibi gíga tó dúró lórí ayé sista Bídèmí àti ìdílé wa lórúkọ Jésù kí wọ́n wọ́ gbọ́lẹ̀ lórúkọ Jésù kí wọ́n wọ́ gbọ́lẹ̀ rẹ̀sọ̀kẹ́yà bọ́rọ̀ sọ̀tọ̀ kàyà bàbá gbogbo ibi gíga tó ń ṣiṣẹ́ mi lórí ayé sista Bídèmí lórúkọ Jésù oyè wọ́ gbọ́lẹ̀ lórúkọ Jésù. Jeremiah 33 verse 3, o wi pe ki a kegbo ohun Olorun o si gbo o le lo si fo ohun ba ati ohun alagbara ti eyin ko mo ri oye e je ka so fun Oluwa gbogbo nko won to le ma joba lori idile sista Bídèmí ati lori aye wa nítorí ọ̀rọ̀ ọlọ́run ẹ jẹ́ ká ké pé ipò òun láti wọn lágbára olúwa fi hàn dójú tì wọ́n àdúrà orúkọ jésù olúwa gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ nítorí ọ̀rọ̀ ọlọ́run láti wọn láti wọn lágbára tí àwa kò rí ọ̀bá wọ́n wá yẹ kí wọ́n fi gbogbo àti ìdúró wọn láti wọn lágbára olúwa fi hàn. Bíbélì wípé ní orúkọ jésù o ni kí gbogbo orúkọ kó máa wọlé kí gbogbo àwọn sì máa jẹ́wọ́ pé Jésù ni Olúwa ìjẹ́ gbogbo èyí orúkọ lórúkọ Jésù tó ń ṣiṣẹ́ mi lórí ayé sista Bídèmí àti ìdílé wọn ó yẹ wọlé lórúkọ Jésù ẹ wọlé rẹ̀ṣọ̀ tó káyọ̀ bàbàbàbà rẹ̀kẹ́ sọ́gbọ́ yẹ bọ̀rọ̀ bọ̀ sí ń tẹ̀lé báyọ̀ lórúkọ Jésù ẹ wọlé lórúkọ Jésù. Káàbọ̀ Ayọ̀dèjì. Oṣù kú rìn. Ṣùgbọ́n ṣe mí láàánú wípé ẹbọ rẹ ò fẹ́ bẹ́ẹ̀ ni kò gbà. Kí ló dé bàbá pẹ̀lú gbogbo wàhálà tí mo ṣe? Bẹ́ẹ̀ni ṣùgbọ́n ẹbọ ò ṣe lọ tán tí mo bẹ̀rẹ̀ sí ní pe àwọn ọ̀fọ̀ bẹ́ẹ̀ ni àmì ara sọ mí mọ̀nàmọ́nà ń kọ yẹ̀rì kò sì ṣàdéédé wá bẹ́ẹ̀ rí ló jẹ́ kí n mọ̀ wípé ẹbọ rẹ ò fẹ́. Bàbá kí wàá ní ṣíṣe báyìí. Kò sí ṣíṣe kò sáì ṣe ìyẹn ti dàtúngún bẹ́ẹ̀ sì ni ọbẹ̀ ti di àtúnṣe. Ẹ̀jẹ̀ aláboyún méje. Aláboyún méje mà ni. Ṣé bí ìwọ lọ máa ti dé olùnàgún alákọ̀ọ́kọ́ ìwọ náà lọ tó máa ti lọ ẹlẹ́ẹ̀kejì bó o bá ti fẹ́ dórí ipò. Lé lórí lónìí òun ni nípa opposition party. Kí ni nǹkan tá a lè ṣe? Tẹ́ ẹ bá wo ẹ rí wípé wọ́n ti ń lọ sókè díẹ̀díẹ̀. Kò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀. So a wá láti jíròrò wípé
bawo la se lati se to je pe oke ti won lo yen a fa won wale tan fini simo ohun ti mo fe ka jiroro le lori loni niyan so ta lo ni ohun kohun lati so nipa gbogbo nkan ta wa se nbile ni yes AUP always on top AUP always on top AUP always on top emi woman leader gbogbo yin lati mo mi lana ko to do ni beeni beeni sari imara temi ni wipe ka gbe awon eyan olori odo ise wa lowo e o awon yoku e e jade sita ibi te ba ti ri poster won e fire good eyin na wo e wo poster won Zera Garrett odowo lo be odowo lo dena odowo lo denu oselu o kan dede jawa se o ro to wo lo fi oselu ni tori na ibi te ba ti ri poster won e ya a ka ba na ni gboro aye be ni e ka tori wi pe ko le wa foju wa gbole o odowo lo de wo se de na no se sapada jawa to jawa yen o o jadanu be ni jawa na lo no jadanu be ni that's good AUP always on top AUP always on top AUP always on top e sorire ami ati moke na be ni o yen ti di o di dada o di dada e to lo kina koruko eran o ni o lo Ayodeji Ajibade Ayo banuje ni o si ba o si yo si ba banuje lo be ni be ni lati 1952 lati ba kini nbo be ni eni kan wa de nisin o lo Ajibade banuje abi be ni Ojibogun yo si dama yo dama o an to si lana da awon da lati ti ko won ti lo o ma se leyin Olorun ta loku awon ni ta lo suku ta lo suku agbara nbe be ni owo nbe be ni ogun abenu gongo se kini wa di bi se le en ti orin lo fi ku sere bodo ba san se ma boju eyin ki be ni o alo ra mi ra mi la ma se kini la ma ri o si nkan ti o se olori odo mami women leader ti sore kan gbogbo bi ta ba ti ri bana won e mo se kini yiya be ba se faya won se kini won lo runun be ba te faya aye won se kini o ya gberegede ma fi kan pon ma lo ko owo to ba fe na awa sita se kini lati ko wo le bo ba se million lo fe na owo nbe logo lowo bayi ta ko le olowo e lo mo se kini e yanju e awa le yin agbara nbe AUP always on top AUP always on top AUP always on top yes thank you my colleagues the next action ni wipe ki onikaluku ko lo si ward e lati ri wipe gbogbo nkan ta so yi o wa implemented yes most especially en ten ni schedule o ni eyin odo mo fe ri kini ko bere si sise lati aro ola now ta ba se leyi mo mo wi pe ko si ogbon ti won le ta bene awa la ma bori ate ti bori ni AUP always on top AUP always on top AUP always on top always on top forever
e se gan mo dupe e joko sheri mo dupe pupo lowo chairman egbe yi ati gbogbo awon party leaders mo de mo riri awon ore mi gan nitori ola awon lo gbe mi depo ti mo wa yi now bi mo se nwo yin waju ti mo nwo yin leyin nse ninu mi ndun gbogbo yin patapata ni mo dupe lowo yin mo wa fi da yin loju wipe ti n ba de ipo senator mi o ni doju ti yin mi o de ni ja yin kule gbogbo nkan to ba wa ni kawo mi ni ma fi sin yin nitori pe a fe lo sin lu ni ki se pa a fe lo jelu oro enu re aye mi mu ati gan bi mo se nri yin waju ti mo nri yin leyin inu mi ndun o tumo si wi pe ajo se yi lagbara olohun ko ni baje amen sheri tin ba di senator ton bo ti le je wi pe opolopo decisions wa lowo ijoba apapo sugbon ma lo influence mi lati ri wi pe mo sin ilu yi ma ri daju wi pe gbogbo awon ona to wonu ilu iwa gbogbo ilu ti mo represent o ti le je wi pe ijoba apapo lo ma make decision sugbon ma influence wi pe awon ona to wonu ilu ti wa wa a ma ri apere wi pe a ni senator to da a ma pese ise fun awon odo wa ni bi agbara wa ba se mo ma seto awon omi to da ni awon agbegbe si agbegbe adugbo si adugbo se ri gbogbo awon aisan typhoid aisan cholera ko ni mu awon omo ti wa nitori wipe omi to da la ma ma mu mo ma da company to tobi sile o kere ju marun ti o de ma accommodate awon osise to ma to 10,000 mo ma se awon ona to da sinu ilu wa ni inu agbara mo de kilo sele abidemi oluwa ni imole ati igbala mi eru tani yo ba mi oluwa ni agbara emi mi aya tani yo fo mi nigba ti awon eniyan buburu ani awon ota mi ati abinu ku mi sumo mi lati je rara mi won ko se won si subu ha le gba ikogun lowo awon alagbara labi awon onde kuro lowo awon eni ti o ta
Resoka yes antoro mo se garaba. Eni to to ko ni bi gogo gogo. Ni o ma gbe bi ojijo lode mare. Emi o wi fun Olorun pe iwo ni aba to ni le. Olorun me. Eni se mi gbakale. Ni to to won gba won ninu ikeko awon pepeya. Ati ninu ajakale aro buburu. Yo bi yere bo. Abe ya pa re ni iwo si gbekele. Otito re ni o si se asati apata re. Iwo yo beru nitori eru oru tabi fun opati fun ni osan tabi fun ajakale aro. Tiri kiri ni okoko tabi fun iparo tiri ni osan gaga. Egbaru yo subu ni egbe re ati egbaru ni agbo tu re sugbon ki yo so mo do re ki toju re ni yo gun ma ri. Ti o si ma fi were awon eni buburu nitori iwo Oluwa ni si abo me iwo ti ti oga go se ibugbi re re soto ye karaba re santa ya baba baba re ke soto ye karaba sente ye lebo re se kaya a bide mi a bide mi. Ko tan wa yi eyin na ni ipa tin ninu oro to wa nle yi ologun obirin o ko ile re sugbon asiwere biwo sugbon bi oluwo ba ko le na awon to nkan se lasan ni a nilu ogun olorun ka to le to ile wa ki a mo ba je eni ti o mu ki okunrin tabi lobirin wa ko bo sinu iparun. Pity me, it's okay. Pastor Banji, a jo, a bambe, a woman. We go daddy Jimmy. What is she? What is she? A bambe girl, we go daddy Jimmy. Bide mi joba mi toju daughter mi dada ma wo gbogbo oro ti mo fi ona eruko joy afefe lasan ni won ah ti mo ba ku bayi wa lo everything ma lo patapata bide mi. Bidemi, above all, I want to tender an unreserved apology. Dari Jimmy. Eh, ne kubai. Egba, what's that in the record, Jesse? Ah, me? What's the magic? Oh, go be a good dog, goodbye. Ayi da yi da yan mo ipinu ti eyan ba se ni agbede meji korita ko ye mi mo oni o so nto sele si ayan mo yan boya yo duro ni tabi yo ni aboku ko si bo ti lewu ki korita ye nira to ti eniyan ba le yan lati wa ni pa ti olorun a o de le leri wa lai mu ibi lowo
ki olorun fi ore ofe fun wa jo ko mi o gbodo ku bayi o so fa ji o shagun mi ya o ko mi o gbodo ku bayi jo sa on te nilo lakoko yi oni ke yonda yin fun Jesu Kristi ki esi ko gbogbo awon ese yin sile bo tule ki ese yin o po to olorun se tan lati dariji yin Jesu si feran yin mo se tan praise the lord mo se tan e ma so tele mi bayi ni pe Jesu Oluwa Jesu Oluwa wa mo dupe lowo re mo dupe lowo re fun iku re lori igi agbelebu ah fun iku re lori igi agbelebu nitori ese mi nitori ese mi ni mo setan lakoko yi mo setan lakoko yi lati fi gbogbo aye mi fun o lati fi gbogbo aye mi ki o ma je oluwa to olugbala mi ki o ma je oluwa ti olugbala mi titi lailai titi lailai ami e je ka gbadura ni oruko Jesu Olorun mo gbe yin ga nitori pe yin ni Olorun. Mo gbe yin ga fun aye Ibrahim Odeji tori pe e ti gba won. Mo dupe tori. Ah, Ibrahim Odeji. Ayo Odeji. My dear. Oko mi. Ayo Odeji. Ayo Odeji. Jowo ju mi, jowo ju. Yeah.